ma se o Moshalashi AL-MAHABUB Islamic Society of Nigeria oni awon onile ni won ti gbiyanju lati gba yi o bawo lo se sele gangan ni wipe baba ati iya ti won fun awon ijo yi ni ile yi won ti ku leyin igba ti won ku tan ni awon omo won ni won pin ile eni ti ile ibi mosalashi to to si o na ni o na fe ta ile ti tohun ni o idi ni yi ti won ti fi nle awon ijo yi kuro iyen mosalashi to si je wipe o ni Central Mosque to wa ni Dalemo ni Alakuko nilu Eko eyin na ewo irobo se po nibo ni awon eniyan yi yo lo lati lo ma kirun ti abaje ki bi ko bomo won lowo ni bayi owo ti won ni di lati fira ile yi pada lowo awon omo nile je 7 million naira ni won need e ti ri awon mumini ati mumina na ni won wa nbi ti won ti n be gbogbo omo Nigeria wi pe ejo e ma je ki bi bo mo wa lowo eyin na e gboro lati enu won. Ẹ dákun ẹ̀ràn wa lọ, lọ́la aláhọ́lá, wọ́n dákun wọ́n dá ìlànà.